Mo kí n káàbọ̀ sí abala ìkẹ́kọ̀ọ́ tòní pẹ̀lú Afọláṣadé olùkọ́. Lónìí kí la fẹ́ gbé yẹ̀wò? A fẹ́ ṣàlàyé nípa àkọtọ́ èdè Yorùbá, àkọtọ́ nǹkan tí a kọ ní ọ̀nà tó tọ́. Àwọn olóyìnbó pè ní orthography. Wọ́n ní orthography is a set of conventions used for writing a language which includes spelling, capitalization, emphasis, hyphenation and word break. Àwọn Yorùbá ṣàlàyé wípé àkọtọ́ jẹ́ ọ̀nà tí à ń gbà kọ sípẹ́lì èdè Yorùbá sílẹ̀ ní òde òní. Àkọtọ́ tí a wá ń lò nínú èdè Yorùbá lónìí jẹ́ àbájáde ìgbìmọ̀ ìjọba 1974. Àbájáde òun náà ni a fẹ́ yẹ̀wò nínú ìdánilẹ́kọ̀ọ́ tòní. Ẹ máa bá mi ká lọ. Ẹ káàbọ̀ padà sí yàrá ìdánilẹ́kọ̀ọ́. Gẹ́gẹ́ bí a ṣe ṣàlàyé lákọ̀ọ́kọ́ pé àkọtọ́ jẹ́ ọ̀nà tí à ń gbà kọ sípẹ́lì èdè Yorùbá sílẹ̀ ní òde òní. Díẹ̀ rèé lára àbájáde ìgbìmọ̀ 1974. Àwọn àpẹẹrẹ tó wà ní ọwọ́ òsì wa ni bí a ti ń kọ ọ̀rọ̀ ní ayé àtijọ́, èyí tí ó wà ní ọwọ́ ọ̀tún wa ni bí a ti ń kọ ní òde òní. Ṣé ẹ rí àpẹẹrẹ alákọ̀ọ́kọ́ àti ìkejì? Àwọn onímọ̀ ní pé kí a yọ ìró i kúrò níbẹ̀ nítorí a kì í pè mọ́rọ̀. Nínú aya for wife, láíláí, láíláí là á kọ, àmọ́ láíláí là á pè. Wọ́n ní pé ohun tí a bá pè báyìí òun ni kí a kọ. Nítorí a kò pe ìró i mọ́rọ̀, wọ́n ní pé kò ní iṣẹ́ tó ń ṣe kí a yọ. Àpẹẹrẹ lẹ́kẹta nínú ọ̀rọ̀ bíi ẹ, ọ àti ṣí. Wọ́n ní ìrù kékeré ni ká máa fà sí díẹ̀, káyé lo dáàṣì tàbí dọ́ọ̀tì. Ìdí sì ni wípé tí a bá kọ nǹkan tó ní ṣe pẹ̀lú ìlà, tí a bá ti fa ìlà sí abẹ́ ọ, ẹ àti ṣí, èyí tí a lo dáàṣì tàbí dọ́ọ̀tì, ó ṣeé ṣe kó bá ìlà lọ. A kò sì ní mọ ìyàtọ̀ láàrin e àti ẹ. Àpẹẹrẹ ìkẹrin, nwọn for day, they. Wọ́n ní pé kí a yọ ìró ní kúrò ńbẹ̀, yẹn consonant ní, nítorí kò ní iṣẹ́ tó ń ṣe níbẹ̀, bẹ́ẹ̀ a kì í pè mọ́ ọ̀rọ̀. Ẹlẹ́ẹ̀karùn-ún, ń lọ, going. Ń lọ, wọ́n ní pé consonant ń kí a yà sọ́tọ̀ pẹ̀lú ọ̀rọ̀ ìṣe tí ó bá ń rìn pọ̀. Àpẹẹrẹ ìkẹfà tó wà ńbẹ̀, wọ́n ní kí a má ṣe kọ consonant méjì pọ̀. Fónímù ọ̀tọ̀ọ̀tọ̀ méjì ni ìró ṣí àti i. C àti i, ìyẹn s and h, ó jẹ́ ti àkọtọ́ èdè Gẹ̀ẹ́sì. Nítorí ẹ̀ ni a ṣe yí padà sí ṣí, ìyẹn sí tó ní ìrù kékeré ní ìdí. Àpẹẹrẹ ìkeje tí a rí ní ojú pátákó wa, wọ́n ní kí a máa lo àmì asọ̀rọ̀pọ̀, ìyẹn hyphen, níbi tí a bá ti fa àmì àránmúpègùn nínú ẹyọ ọ̀rọ̀ kan. Àpẹẹrẹ ìkẹjọ tó wà níbẹ̀, àlàáfíà. Wọ́n ní kí a má ṣe lo àmì fàágùn mọ́, kí a má ṣe lo àmì fàágùn, kí a má ṣe lo àmì fàágùn mọ́. Kí a máa kọ iye fáwẹ́lì tí ó bá wà nínú ọ̀rọ̀ kan, òun ni kí a máa kọ síta. Tí a bá lo àmì fàágùn, ó ṣeé ṣe kí a má mọ iye fáwẹ́lì tó wà nínú ọ̀rọ̀ náà. Àpẹẹrẹ mìíràn nínú láàárín, in between. Náà tí a bá ti lo àmì fàágùn yìí, ó ṣeé ṣe kí a má mọ iye á tó wà ńbẹ̀. A láàárín a lè pè ní láàárín, mídòmímí, tàbí láàárín, mídòmí. Ṣùgbọ́n tí a bá ti lo àmì fàágùn yìí, a kò ní mọ iye fáwẹ́lì tí ó wà nínú ọ̀rọ̀ náà. Àwọn onímọ̀ wọ́n sọ fún wa pé iye fáwẹ́lì tí a bá kọ tí ó bá wà nínú ọ̀rọ̀ kan, òun ni kí a máa kọ síta, kí a má ṣe lo àmì fàágùn. A kò ní rí jù báyìí lọ ní ìdánilẹ́kọ̀ọ́ tòní. Ẹ káàbọ̀ padà. Mo lérò pé a ti kọ́ ẹ̀kọ́ kan tàbí méjì lára ìdánilẹ́kọ̀ọ́ tí a ṣe parí yìí. Ní ṣókí, nǹkan tí àkọtọ́ èdè Yorùbá ń kọ́ wa ni wípé kí a yé kọ àwọn ọ̀rọ̀ tí a kò pè jáde lẹ́nu. Àwọn ìró tí kò bá sí nínú ọ̀rọ̀ tí a pè jáde, kí a yé kọ wọn. Bẹ́ẹ̀ consonant méjì ò gbọdọ̀ tẹ̀lé ara wọn nínú èdè Yorùbá. Iṣẹ́ ṣíṣe fún ẹ̀yin olólùfẹ́ mi. Mo fẹ́ kí ẹ wo ẹsẹ̀ Bíbélì yìí, Psalm 131, ìwé orin Dáfídì 131. Kí ẹ fa àwọn ọ̀rọ̀ àtijọ́ tó wà nínú ẹsẹ̀ Bíbélì yìí jáde, kí ẹ fi sí abẹ́ fọ́nrán yìí. Kí lè mọ̀ wípé nǹkan tí mo kọ́ lóòótọ́ òun ni ó yé gbogbo ojú tó ń wò wá. Orúkọ mi ò yípadà, Afọláṣadé lèmi, dèmi lọmọ Ọlẹ́gbàlà, kí mi lọ́mọ ìgbà mọ́líṣàbí lọ́mọ àgbègbè àkàlà.